Pẹ̀lẹ́ o, gbogbo ẹ̀yin mi, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, gbogbo yín ni mò ń kí o. Ẹ kújọ́ mẹ́ta, àsìkò bójú ọjọ́ ṣe rí. Ṣé àlàáfíà ni mo bá gbogbo wa? Ẹ jọ̀ọ́, ẹni tó bá ti wọlé tó bá ń wò mí lọ́wọ́lọ́wọ́, ẹ tí mo bá ṣe máa ń ṣe, màá bẹ̀ yín. Ẹ bá mi share ètò yìí. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín, tẹ́ bá ti rí mi tí mo wà nínú ọkọ̀, ẹ ti mọ̀ pé mi ò láǹfààní láti share ètò yìí lọ títí. Mi ò láǹfààní láti ṣe gbogbo nǹkan tí mo lè ṣe tí n bá wà ní inú stúdíò. So ìrànlọ́wọ́ yín ni mo máa béèrè fún. Ẹ̀yin lẹ máa bá wa share ẹ̀. Ẹ̀yin lẹ máa bá wa ṣe èyí tó pọ̀ jù ńbẹ̀. Nítorí pé kí ni, níbi tí mo wà yìí, ohun tó wà níkàáwọ́ mi tí mo lè ṣe ó wà minimized. Torí pé inú ọkọ̀ ni mo wà. Mi ò sí ní inú stúdíò tàbí níbi tí mo ti lè ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan fúnra mi. Ẹ má wá bínú sí mi. Tá a bá dẹ̀ ń ṣe ètò yìí lọ, tẹ́ ẹ bá máa gbọ́ kí n máa kí gbogbo wa lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ má fi ṣèbínú o. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, inú ọkọ̀ ni mo wà. Pàápàá jùlọ, mo fẹ́ jẹ́ ká ṣe ètò yìí ní kánmọ́nkóbó. Mo ṣe sọ, kó má gbà wá lákòókò lọ títí ká tó parí ẹ̀. Fún ìdí èyí, ẹ má wá bínú sí mi. Ẹ bá mi share ètò yìí, ẹ pe àwọn ọ̀rẹ́ wa, ẹ pe àwọn olólùfẹ́ wa. Ẹ ní kí wọ́n ṣe kí ni, kí wọ́n darapọ̀ mọ́ wa pé a ti dóde. Ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ díẹ̀ nípa ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́, nípa ọ̀rọ̀ èèyàn wa, ọ̀rẹ́ wa, arákùnrin wa, Abdulazeez Adégbọlá, ẹni tí gbogbo wa tá mọ̀ sí Taniọlọ́run. Ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ Upper Area Court tí wọ́n gbé lọ lánàá nípa ọ̀rọ̀ ó ṣe béèlì, kò ṣe béèlì. Irú béèlì tí wọ́n ní wọ́n fún àti condition tí wọ́n attach mọ́ irú béèlì tí wọ́n fún. Tó bá jẹ́ pé ẹ̀yin ti wọlé tẹ́ ti rí àkọlé mi, ẹ ti rí ńbẹ̀, mo ní a stringent bail. A stringent bail condition is no bail at all. A stringent bail condition is no bail at all. Àwọn bàbá wa mọ́nímọ́ní, wọn àgbàlagbà, wọn ní afẹ́ ajẹmọ́jẹfẹ́ ayó, afúnni lóko ìdí ọ̀pẹ ro. Bàbá wa àgbàlagbà nírú situation nínú irú ọ̀rọ̀ yìí, wọ́n máa lo àṣàyàn ọ̀rọ̀ kan, wọ́n ní irú àwọn èèyàn wọ̀nyí fẹ́ ajẹmọ́fẹ́ ayó tí ń fúnni lóko ìdí ọ̀pẹ ro. Wà lórí free Taniọlọ́run, because Taniọlọ́run is not a criminal. Adẹ̀wà lórí justice delayed is justice denied. Nǹkan kan wá ṣe gbòógì tó ṣe pàtàkì kí má bàa gbàgbé, àti bẹ́ẹ̀ ni màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lénìí. Mi ò mọ̀ bóyá ọ̀pọ̀lọpọ̀ wa gan bóyá mọ orúkọ adájọ́ tó wà nínú ilé ẹjọ́ yẹn, tó wà nídìí ẹjọ́ yẹn. Mo kọ́kọ́ fẹ́ la kinní kan yé wa. Tẹ́ bá lọ wo orúkọ ẹ̀, pé Kristẹni ni, onígbàgbọ́ ni. Ẹ má rò pé mistake ni o. Wọ́n mọ̀ọ́mọ̀ yẹn ẹjọ́ yẹn sí ọ̀dọ̀ ẹni tó máa jẹ́ Kristẹni tí ò ní jẹ́ Mùsùlùmí. Kọ́ má bàa sọ pé wọ́n ń fọwọ́ ọlá gbá Taniọlọ́run lójú. Bẹ́ẹ̀ ni gbogbo ẹnu ni mo fi sọ. I have no, my apology on that is not reserved. Without apology ni mo fi sọ. Wọ́n mọ̀ọ́mọ̀ wọ́n gbé ẹni tí ò ń ṣe ẹlẹ́sìn wọn tó jẹ́ Kristẹni, ọ̀dọ̀ ẹ̀ ni wọ́n gbé ẹjọ́ yẹn sí, so that gbogbo atótónu tí anybody bá fẹ́ máa ṣe, gbogbo ariwo tẹ́ bá fẹ́ máa pa, wọ́n á máa ní kí wá ni wọ́n ṣe báyìí, ilẹ̀ tó fẹ́ kán ṣe. Àmọ́ mò ń bọ̀. Ẹ kúkú mọ̀, àyọ́lẹ́yọ kọ̀ọ̀kan. Èmi ti sọ fún yín, I'm not a lawyer, but I'm a human rights activist. Mo lè má jẹ́ human rights activist ní Nàìjíríà, but l'Amẹ́ríkà ń bì, I'm a human rights activist. Okay? Mo máa ń lọ nú ilé ẹjọ́, mò ń gbọ́ tán bá ń rojọ́, mò ń gbọ́ tán bá ń dájọ́ ní àwọn ibi tó ti dàgbà sókè, láwọn ibi tó fi ti fẹsẹ̀ múlẹ̀. Tó tí mo sọ yé wa. So ó yé mi
kò sí kankan tán lè fi rú mi lójú nídìí ọ̀rọ̀ tó wà nílẹ̀ tó ń lọ yìí. ẹ̀yin tí ẹ bá dẹ̀ ní parọ́ tanra yín tẹ́ bá rántí mo ti sọ fún yín mo ní gbogbo ohun tó ń ṣe tẹ́lẹ̀ mo ní bó tiẹ̀ jẹ́ pé àyè wà lábẹ́ òfin fún wọn láti máa ṣerú ẹ̀ àmọ́ kò ń ṣe ohun tó tọ́ kò ń ṣe ohun tó bójú mu èrú náà ní nǹkan tán sì ń ṣe ṣùgbọ́n tán bá ní pé ká máa pariwo wọ́n sì máa sọ pé ẹ ṣáwọn wá rúfin ni àdẹ̀ nílé mú ẹ̀rí kankan jáde pé wọ́n rúfin àfi tá a bá rí àwọn tán wà lókè náà tán lẹ́nu ń bẹ̀ tán lọ́wọ́ agbára tí wọ́n máa sọ fún wọn pé ó dáa ohun tẹ́lẹ̀ fẹ́ lò yẹn ẹ lè lò nítorí pé olóyìnbó máa ń sọ kinní kan wọ́n ní the punishment should not be more than the crime. tẹ́ bá wo nǹkan tó wà nílẹ̀ the punishment already láti ìṣe ẹjọ́ is already more than the crime gan ká ní pé wọ́n ṣe ẹjọ́ wọ́n sọ pé ẹni jẹ̀bi. The punishment they are meting out to him already is far and way beyond the crime. If ever any crime was committed, the punishment already meted out to Talolong Abdulaziz Adegbola. If ever he is guilty of any crime, based on what they said, it's already more than the offense. Bẹ́ẹ̀ ni gbogbo ẹnu ni mo fi sọ. Kò dẹ̀ kọjá ẹnu mi. Wọ́n bá dẹ̀ pè mí pé kí n wá dúró kí n wá rojọ́ ẹ̀ níbikíbi kí n wá tú ohun tí mò ń sọ ìsọ. Kódà nínú ilé ẹjọ́, I will stand there and say what I'm saying right now. Ó dá mi lójú ni. Ó dá mi lójú débẹ̀ ni. The punishment being meted out to Abdulaziz Adegbola Talolong already, without being guilty of any offense, not having been prosecuted and found guilty, is already way above whatever crime they are claiming he committed. And the bail and bail condition given to him does not fit the allegation levied against him. Gbogbo ẹnu ni mo fi sọ, mi ò dẹ̀ kó jẹ, mi ò dẹ̀ regret ẹ̀. You see? Nítorí pé gẹ́gẹ́ bá a ṣe sọ tẹ́lẹ̀, gbogbo irú àwọn àlàfo yìí wọ́n wà nínú òfin nítorí pé àwọn òfin tá à ń lò yìí àwọn funfun ló ṣe é wọ́n dẹ̀ fi àwọn àlàfo yìí lẹ̀ torí ọjọ́ tí ó bá fẹ́ dá gbáwú tó bá fẹ́ yan àwa dúdú jẹ wọ́n lè sọ pé wọ́n ń tẹ̀lé òfin láti ṣe ohun tó ń ṣe wípé kò síyàn jẹ́ ń bẹ̀ wọ́n fi àwọn backdoor kan lẹ̀ fúnra wọn ìyẹn funfun láti lè máa ṣe pé àwa lọ̀gá yín àwa làgbà yín gbogbo bó bá ṣe wù kẹ́ ní òfin wà tó ẹ fẹ́ lo òfin ẹ fẹ́ lọ lé ẹjọ́ nǹkan kan sì wà ń bẹ̀ tá a máa lò lórí yín kẹ́dẹ̀ mọ̀ pé nílùú wọn ọ̀pọ̀lọpọ̀ àwọn adájọ́ náà funfun ni wọ́n so tó bá ti lè jẹ́ pé àwọn tẹ́lẹ̀ wọn jọ yéra wọn ni èyí tó bá jẹ́ dúdú gan tó jẹ́ pé under àwọn ló wà àwọn náà fi síbẹ̀ wọ́n dẹ̀ mọ bó ṣe lè yọ kúrò ohun tó bá sọ fún pé kó ṣe òun ló máa ṣe the same situation yẹn òun ni ẹ bá tó ń ṣẹlẹ̀ nílọrin lọ́wọ́lọ́wọ́ yẹn that judge might be a Christian but he's being controlled and being told what he's going to do either wọ́n promise ẹ̀ ní nǹkan kan either àwọn náà gbé síbẹ̀ or wọ́n halẹ̀ mọ́ whichever one gbogbo tó wù kó máa ṣẹlẹ̀ tó fi ń ṣe ohun tó ń ṣe yẹn kò fi tọmọlúàbí sí thank God we know his name and I'm going to mention his name yes wọ́n lórúkọ ẹ̀ pé Mr. Sunday Adeniyi Mr. Sunday Adeniyi if you get this video tẹ́ bá gbọ́ ayẹ̀tẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni o yes ẹ dẹ̀ lọ kọ́ kalẹ̀ mo gbọ́ pé wọ́n ní ẹ̀ ń sọ̀rọ̀ nu court wípé kẹ́nìkan kan máa ṣàdúrà sí yín kan máa ṣà sí yín kan máa ṣoògùn sí yín nínú oníṣẹ̀ṣe àtàwọn àfà yes you are right anybody ò ní right láti lọ máa ṣà sí yín ṣe oògùn sí yín àbí lọ máa ṣe nǹkan kan sí yín torí pé iṣẹ́ yín lẹ̀ ń ṣe gbogbo ẹni tó bá lọ ń ṣà oògùn sí yín láburú àbí sáwọn ọmọ yín àwọn náà máa forí wọn gbé gbogbo ẹni tó bá lọ ń ṣe ohunkóhun sí yín àbí sí àwọn ọmọ yín lórí ìgbẹ́jọ́ tẹ́ fẹ́ ṣe yẹn àwọn náà máa forí ara wọn gbé tó bá ti jẹ́ lórí òótọ́ lẹ dúró sí ni o tẹ́ ti ń ṣe gbogbo ohun tẹ́ ń ṣe but at the same time mo fẹ́ jẹ́ kẹ́ wá rántí wípé bá ṣe bẹ̀rù la bọ́mọ o gbogbo bó bá ṣe wù kó jẹ́
A máa wá fọ́tò yín jáde níbikíbi tá a bá máa ti rí. Kò ṣe pé kán fi ṣàfihàn àbí kán ṣògùn sí yín. But for you to know why we need your picture will have to go with your name. A máa report ẹ̀ sáwọn ibi tó yẹ ká report ẹ̀ sí. Pẹ̀lú ìgbésẹ̀ tẹ́ ń ṣe yìí àti gbogbo ohun tẹ́ ń ṣe yìí, irú ìdájọ́ tẹ́ ń gbé kalẹ̀ yìí. If this punishment you are meting out and this type of bail condition you are giving to this young guy, if it meets with the offense that was alleged to have been committed, nígbà tá a bá gbé lọ ọ̀dọ̀ àwọn tó jọ ju gbogbo wa lọ tán bá bá wa yẹ̀ wò, wọ́n lè má lè mú yín o, àwọn nǹkan kan máa wà tó máa fẹ́ tí yín tẹ̀ ní lè ṣe. Ṣé mọ̀ bẹ́ẹ̀? Tẹ́ ẹ̀ bá réyàn tó máa sọ fún yín, we are getting there, we are going to tell you. If you say people are not going to get the right judgment in the law court, then we will bring you to social media and then we will take it up. We go international tí ò bá ṣe é ṣe nínú ilé agbélọ̀ta. Nígbà tó bá di pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ lè lọ anywhere àmọ́ àfi kẹ́ jókòó sí Nàìjíríà, tẹ́ ti ń ṣorí burúkú yín, tẹ́ ti ń jìyà òṣì yín, tẹ́lẹ̀ ń jayé, tẹ́lẹ̀ ń ṣe agbára yẹn. Nígbà tẹ́ ẹ bá lè lọ bì kankan mọ́, tẹ́ bá apply fún visa tán bá ń deny yín, táwọn ọmọ yín ń débẹ̀ tán lọ apply fún visa tán bá find out páwọn ọmọ yín ni tán bá bẹ̀rẹ̀ sí deny wọn. Gbogbo ìlú yẹn tẹ́ ń bàjẹ́ tẹ́ rò pé ẹ̀yin máa lọ bí tó wù yín, ẹ̀yin máa rí bí sá lọ. Nígbà tẹ́ ẹ̀ bá rí yẹn ṣe mọ́, bóyá ààrẹ ń kálukú yín máa bẹ̀rẹ̀ sí balẹ̀. Bóyá ó máa bẹ̀rẹ̀ sí yé gbogbo yín wípé some things are not done. Kẹ́ ẹ lè mọ̀ pé mo mọ ohun tí mò ń sọ ó yé mi dáadáa. Eléyìí tẹ́yin ń ṣe yìí kò ń ṣe tuntun, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀. Ẹ̀yin bàbá wa tẹ́ lọ sílé ẹjọ́ lánàá àti lọ́ọ̀yà tẹ́ jọ lọ, ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ṣe, ẹ kú fọmọnìyàn ṣe. Elédùmarè á máa wà pẹ̀lú gbogbo yín. Mo fẹ́ sọ kinní kan fún yín, ẹni wọ́n promise yín lánàá pé ta lọ́lọ́run máa rí ìdájọ́ òdodo gbà. Irọ́ ni wọ́n pa fún yín o. Ta lọ́lọ́run ò lè rí ìdájọ́ òdodo gbà lọ́dọ̀ àwọn tí ẹ wà yìí. Your only choice and your only solution ni pé kán bá gbé ẹjọ́ yẹn kúrò nílọrin totally. Wọ́n gbé ẹjọ́ yẹn kúrò nílọrin. I would prefer they bring it to Lagos. I would prefer they bring that case to Lagos. Wọ́n gbé ẹjọ́ yẹn kúrò nílọrin totally. Wọ́n gbé ẹjọ́ yẹn wá sí Èkó. Bẹ́ẹ̀ ni, kẹ́ lè mọ difference, kẹ́ dẹ̀ lè rí difference. Kẹ́ lè mọ ohun tó ń jẹ́ ìdájọ́ òdodo. Ṣé rí agbẹjọ́rò lè máa sọ fún yín pé kẹ́ ẹ fọkàn balẹ̀ because agbẹjọ́rò lòun kò fẹ́ jẹ́ kán hold there in contempt of court. Tí ò bá yé yín lọ béèrè lọ́wọ́ agbẹjọ́rò yẹn, ó dẹ̀ ṣeé ṣe kóun fúnra ẹ̀ ti padà sọ fún yín lábẹ́ aṣọ. Ọ̀pọ̀lọpọ̀ bí àwọn agbẹjọ́rò yẹn bọ́n ṣe ń ṣẹ́nu kù, bọ́n ṣe ń wo nǹkan tó ń sọ àti nǹkan tó ń ṣe because wọn fẹ́ wà liable and they don't want to be held in contempt of the court. Ṣé àpẹjọ́ yẹn ti wà nílé ẹjọ́, adájọ́ ti wà lórí ẹ̀, anything tó bá sọ especially tó bá tako ohun tádájọ́ yẹn ń ṣe àbọ̀ ohun tádájọ́ yẹn ń gbìyànjú àti ṣe, wọ́n lè dé court next time kán sọ pé kán lọ tì wọ́n mọ́lé pé they are in contempt of court. Bẹ́ẹ̀ ni. So àmẹ́yìn ìyá wa àti bàbá wa, mo gbọ́ tẹ̀ ń sọ lánàá ẹni wọ́n ti ní kán wá gba béèlì ẹ̀. Ẹni wọ́n dẹ̀ ti sọ pé ó máa rí ìdájọ́ òdodo gbà, pé mi ń sọ fún yín báyìí. Àpẹẹrẹ pé ta lọ́lọ́run ò lè rí ìdájọ́ òdodo gbà, òun lè rí lára béèlì àti bail condition tán fún yẹn. Òun lè rí lára béèlì àti bail condition tán fún. Nítorí pé kí ni? Right from day one ni ta lọ́lọ́run ti wà entitled sí bail. Even in the first place, ta lọ́lọ́run should not be in jail for this case. Ta lọ́lọ́run shouldn't have been in jail for this case. Bọ̀rọ̀ ìgbà míì nìyẹn, tígi bá ré lugi, òkè ẹ̀ la máa kọ́kọ́ yanjú. Wọ́n ti gbé e lọ́nà, wọ́n ti tì mọ́lé, and we don't have a way out of it other than pé kó jáde kán ṣe ẹjọ́ yẹn. Any other thing tó bá máa follow, and ẹ má get me wrong o, mi ò ń ṣe lọ́yà ta lọ́lọ́run, mi ò ń ṣe agbẹjọ́rò ẹ̀, mi ò ń ṣe agbẹnusọ ẹ̀. But I'm just saying what I know and the way it is. Ta lọ́lọ́run ló ní decision láti make at the end of the day. No matter the outcome of this whole scenario, it's still going to be ta lọ́lọ́run's decision, not mine, not yours.
like I said before, anything títa lọ́lọ́run bá ṣe ló dùn mọ́ mi inú ló tẹ́ mi lọ́rùn. Because kò ní láti prove anything sí anybody mọ́. Ó ti try. He has gone above and beyond what I expected from him. So no matter whatever he did from this point on, ó tẹ́ èmi lọ́rùn. Kò já ráǹkì ẹ̀. Kódà ó tún máa fi kún ráǹkì ẹ̀ ni. Even kó ṣe àṣìṣe kó padà ṣe anything lọ́dọ̀ tèmi, àrà ló fi dá. Ó tún fi dára ni, nǹkan tí máa sọ nìyẹn. So ẹ má rò pé wọ́n fẹ́ tí àbí wọ́n ń tì. No. Ẹni tó bá gbọ́n, àwọn onílàákàyè èèyàn ni mò ń bá sọ̀rọ̀. Mi ò bá adití. Àwọn tó gba wèrè mẹ́sìn mi ò bá wọn sọ̀rọ̀. Onílàákàyè ẹni tó gbọ́n torí ẹ̀ pé ni mò ń bá sọ̀rọ̀. Not any fool or idiot out there. Anything títa lọ́lọ́run bá ṣe, ó tẹ́ mi lọ́rùn, which means I'm not pushing him. I'm not asking him to do anything for me. And I'm not telling him what to do. Whatever he does, I'm okay with it. I'm with him. Whatever decision he makes, I'm with him. I'm okay with it. Lélẹ̀ tó já sí pé ọwọ́ ẹ̀ lọ̀bẹ wà, ọwọ́ ẹ̀ níṣu wà. Gbogbo àrà tó bá pa pẹ̀lú tó bá dá pẹ̀lú sùn yẹn, àtọ̀bẹ tó wà lọ́wọ́ ẹ̀, òun ló tẹ́ èmi lọ́rùn. Bẹ́ẹ̀ dẹ̀ ló ṣe rí fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn tèmi mọ̀, tèmi ń bá sọ̀rọ̀. Now, that being said, ọ̀jọ̀gbọ́n kan tí wọ́n ń pè ní Tacitus, ó sọ̀rọ̀ kan. Èyí tẹ́ bá wo àkọlé mi, tẹ́ bá wo orí flyer mi, ẹ máa rí ń bẹ̀. Ó ní, formerly, we suffered from crimes. Now, we suffer from laws. Tani Olohun is suffering from the law right now. Even though Tani Olohun is not a criminal, the law is punishing Tani Olohun right now. Tani Olohun is not a criminal. He has not committed any offense. But the law is punishing him right now as an innocent person. Because he has not been found guilty of any crime. He has not been tried. But he has been punished already, severally. Even people that committed offense, some murderers, some armed robbers did not even suffer to this extent. So fún adájọ́ yẹn kó máa gbọ́ kó lè mọ̀ pé àgọ́ kò ń ṣe gbogbo wa lágọ́ o. Kò dẹ̀ ń ṣe àwọn tó wà Nàìjíríà nìkan ló ní interest nínú kéèsì ta lọ́lọ́run. There are some people that are not in Nigeria that are interested in that case, that are watching it. Yes, they may not have any power to come to Nigeria and make any decision or do anything. But you see, you yourself, this could lead to the denial of so many things for you. Bẹ́ẹ̀ni, tó bá dẹ̀ le jù, tó bá kọjá bẹ́ẹ̀, don't be surprised o. Ẹ máa ń gbọ́ wọn máa ní wọ́n ń gbé àwọn kan lọ ní criminal court. Irú àwọn nǹkan tẹ́ ń ṣe yìí, ara ẹ̀sùn téèyàn lè gbé lọ síbẹ̀ ni. Because already, what you are doing is showing that you are taking side already. And you are acting and making decisions based on what you are being told to do by certain people. Yes, you might appear in court and act like nobody is in control of you. You are the one acting. You are not the one acting. Ohun tán fọ fún fèrè ẹni fèrè ẹ ń fọn jáde síta. Ọjọ́ tán béèrè béèlì ta lọ́hùn tẹ́ sọ pé kò lè lọ nítorí pé wọ́n takò. Bọ́ ẹ máa padà make a decision ní next hearing. Ẹ ti lọ padà jókòó ẹ ti jọ wò ó because ẹ ti rí pé gbogbo èèyàn ń pariwo dẹ̀ yé àwọn èèyàn. Wípé people don't have to be lawyers to know what is right. Ẹ dẹ̀ ti mọ̀ pé you cannot hold him forever without granting him bail. But the only crooked way to act as if you granted him bail but still hold on to him is to make the bail something that he cannot achieve. Is to give him an unrealistic bail conditions.
Kò sẹ́ni tí ò mọ ọgbọ́n ká fẹ́ràn sẹ́nu káwa tì náà. The guy is not a murderer. He didn't rape nobody. He's not an armed robber. He's not a terrorist. Name it. Name any crime you want to name. He hasn't done any of such. Neither did you find anything like that in his history, in his background. So on what ground, on what condition will you attach such a bail condition to this guy? Somebody that in the first place shouldn't have been in jail for this case. Tó bá jẹ́ ọmọlúàbí ni yín, tẹ́ bá fi tọmọlúàbí ṣe. You should have even considered the fact that he shouldn't have been in the jail in the first place. Even if you say, mi ò fún any condition kankan lórí bẹ́ẹ̀lì ju wípé a nílò èèyàn kan tó dájú pé ó ń gbé nílọrin bí tó jẹ́ pé tá a bá rí ẹ a máa rí. Ó kàn ṣáà dúró fún ẹ ká mọ̀ pé tá a bá rí ẹ ẹni yẹn la máa lọ pè tó máa wá ẹ jáde. That would have been good enough. Based on nǹkan tó ti fojú ọmọ yẹn rí àti nǹkan tó ti go through already. Torí pé kí ni ẹ̀sùn tí wọ́n náà fi kàn, wọ́n fẹ̀sùn kàn ni o. Ẹ ti try ẹ o, ẹ ti sọ pé ó jẹ̀bi o. Ẹ ti béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó jẹ̀bi, ó lóun ò jẹ̀bi. Ẹ dẹ̀ tí ì ṣe ẹjọ́. Ẹ̀sùn tó dẹ̀ fi kàn, ẹ̀sùn ó bàyàn lórúkọ jẹ́. Because mo gbọ́ táwọn idiot mi wọ́n explain defamation of character. Wọ́n sọ nǹkan tó wù wọ́n. Ó rí wá pé we know what defamation of character is. I know what it is to defame somebody. Bó bá defame èèyàn, ó bàyàn lórúkọ jẹ́ nípa sísọ àwọn nǹkan tí ò dáa nípa ẹni yẹn. Pàápàá jùlọ bí àwọn nǹkan tẹ́ni yẹn ò ṣe, wá sọ pé ó ṣe, ó dẹ̀ lẹ́rìí láti fìdí ẹ̀ múlẹ̀. Torí tó bá léèyàn ṣe nǹkan, tó bá ní ẹ̀rí láti fìdí ẹ̀ múlẹ̀, ó parọ́ mẹ́ni yẹn o. In Talọlọ́run's case, Talọlọ́run ní ẹ̀rí láti fìdí nǹkan tó sọ múlẹ̀. Ibi tẹ́rí yẹn ti jáde wá, lẹ́ni yẹn lè wá sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́. That's a different thing entirely. Ó yàtọ̀ síra wọn. Mo rí pé àwọn kan ń gbé ọ̀rọ̀ yẹn, wọ́n sọ pé ṣèbí ìyá Ọ̀ṣun, ṣèbí ìyá Ọ̀ṣun náà ó ti padà bẹ̀bẹ̀. Ẹ̀ṣẹ̀ tí ìyá Ọ̀ṣun ṣẹ̀, òun kọ́ ni Talọlọ́run, òun kọ́ lẹ fi kan Talọlọ́run. Ẹ̀sùn ìyá Ọ̀ṣun, ìyá Ọ̀ṣun Ìlọrin, ẹ̀sùn tẹ́ ẹ fi kàn ó yàtọ̀ sí ẹ̀sùn Talọlọ́run. Ẹ lè pè é ní orúkọ kan náà, bọ̀ ìlànà tẹ́ ẹ fi sọ pé wọ́n gbà ṣẹ̀ ó yàtọ̀ síra wọn. Ẹ̀ṣẹ̀ tí bàbá Olúawo Tedé ṣẹ̀ ó yàtọ̀ sí Talọlọ́run. You might tag them both the same, but they are two different things. Ìyá Ọ̀ṣun ló fẹnu ara ẹ̀ sọ pé Adégún. Òun náà dẹ̀ ni wọ́n pè tó lóun ò lẹ́rìí tó dẹ̀ sọ pé Adé Ògún mọ́. Ṣẹ́tìrì bẹ́ẹ̀ ẹ̀dẹ̀ yẹn mọ́wọ́ ẹṣẹ́ lé ní. Bàbá Olúawo Tedé àwọn náà ṣe fídíò tó sọ pé Adégún. Tí bàbá Olúawo Tedé bá jáde lọ́la tó bá sọ pé Adé Ògún mọ́, àwọn náà sọ̀rọ̀. Àwọn náà légún lé bàbá àwọn òjò, àwọn náà tún ní kò jó mọ́. Ẹ ṣe yẹn ní méjì. Now, Talọlọ́run ó rí fídíò bí tí bàbá Olúawo Tedé ti sọ nǹkan tí wọ́n sọ. Ó dẹ̀ mú fídíò yẹn jáde pé ẹ gbọ́ fídíò yìí, ẹ gbọ́ nǹkan tó ń sọ bí o. Ó wá sọ ọ̀rọ̀ tiẹ̀ pé ṣé ọ̀rọ̀ yóò jọ mọ́ ọ̀rọ̀ tí wọ́n ti ń sọ tẹ́lẹ̀. Èèyàn míì ló tún kọ̀ǹfàmù ẹ̀ ń bí. Already ó ti mẹ́rin nǹkan tó ń sọ jáde. Kì í ṣe pé òun ló lọ ṣàgbélẹ̀rọ ẹ̀ tó lọ wú wá tó parọ́ mọ́ èèyàn. Ó lẹ́rìí nǹkan tó sọ, ó mú jáde níbi tó ti ń sọ. Ibi tí ẹ̀sùn wọn yẹ kó ti yàtọ̀ nìyẹn. Ibi tó dẹ̀ yẹ kó yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn nìyẹn pé ojú tẹ máa fi wo ìyá Ọ̀ṣun. Ìyá Ọ̀ṣun ló sọ̀rọ̀. Òun ló ní kò rí bẹ́ẹ̀ mọ́. Ìyá Ọ̀ṣun ló sọ pé òótọ́ lọ̀rọ̀ tí mo sọ yìí, òun náà ló tún yá tó padà tó ní irọ́ lọ̀rọ̀ tí mo sọ o. Ìṣe òótọ́. Bàbá Olúawo Tedé did the same thing. Tí bàbá Olúawo Tedé bá jáde lọ́la, tán bá ní ọ̀rọ̀ tí mo sọ yẹn kò rí bẹ́ẹ̀ mọ́. Àwọn ni wọ́n sọ nǹkan wọn, àwọn náà sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́. But Talọlọ́run kọ́ ló sọ ọ̀rọ̀. Ó lo ọ̀rọ̀ téèyàn sọ ni.
Gẹ́gẹ́ bí oníwàásù, as a preacher, which all these affairs, they do the same thing. All these affairs, they do the same thing. All these pastors, gbogbo yín lẹ ń ṣe the same thing. Títa lọ́lọ́run ṣe. Most of you gan tí ọ̀rọ̀ yẹn ibi tẹ́ ẹ ti mú. Tẹ́ má padà sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́. You don't ever come back to apologize. And nobody blink an eye. Nobody says nothing. Meanwhile, tí ìfún bọ̀bọ̀ ní any opportunity kí ẹni tó sọ̀rọ̀ kó jáde kó sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́. Kẹ́ni wá sọ pé dandandandan o, èmi ò gbà bẹ́ẹ̀ lórí o, fún l'opportunity yẹn àtọ̀ tẹ́ fi jí gbé tẹ́ lọ tì mọ́lé tẹ́ ń fi ìyà jẹ. Èmi náà ń bẹ́sẹ̀ lórí nǹkan tẹ́ sọ pé torí ẹ̀ mú ni o, àní mú nǹkan kan mí wọ̀. Ẹ tó bá dẹ̀ fẹ́ wá bí wá sọ anything, don't bring anything into it. Ẹ jẹ́ ká dúró lórí pé defamation of character yẹn náà ni. So don't come here with your religious bigotry and be talking about Osun Qurani. Ó bú àwọn àfáà kan, I don't want to hear it. Because you all said we should base this on him defaming somebody. So let's talk about that and don't bring nothing else into it. Báwo wá ni ẹ jẹ́ ká tẹ̀ wá gbà pé at the end of the day gan, wọ́n lo àlùmọ̀kọ́rọ́, wọ́n lo gbogbo ẹ̀, wọ́n wá sọ pé àló jẹ̀bi ní dandan. Tell me how this punishment fits that crime. Tell me. Ó dẹ̀ máa ń ní kinní kan tí wọ́n máa ń sọ. Àti ṣe analysis yìí, àti sọ orú ẹ̀ sẹ́yìn, àti ṣe comparison. Wípé when you have a vested interest in something, but you want real justice, true justice, you recluse yourself, you stay away totally from that thing. You let outsiders make decision on that. Ìyẹn ni òfin ní àpíà yìí pé you are biased. Ìyẹn ni òfin ní àpíà yìí pé nǹkan tó ń fọn fún fèrè inú ilé ni fèrè wá ń fọn síta. Which means in the first place, number one, no, ta lọ́lọ́run ò gbé Ìlọrin, Ìbàdàn ló ń gbé. If you said he has committed a crime, kò wá sí Ìlọrin wá commit a crime yẹn. Even if you say he committed it online, which video tó ṣe online ló ti ṣe, but he was in Ibadan when he made the video. He didn't make it at Ìlọrin. So which means, kò sí nǹkan kan tó sọ pé kán gbé ta lọ́lọ́run lọ Ìlọrin lọ máa prosecute. Since tó dẹ̀ ti jẹ́ pé gbogbo ẹ̀yin àfáà Ìlọrin, any interest, vested interest nínú kéèsì yẹn. Láti jẹ́ kí gbogbo àgbáyé, kí gbogbo èèyàn rí pé ẹ lo ọwọ́ ọlá o, ẹ jẹ̀ dọ́gbọ́n sí o. Òfin lè fi mú bẹ́ẹ̀ ṣe sọ o, pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká prosecute ẹ̀ ní Ìbàdàn. Ọ̀tẹ̀ bá wà wò pé Ìbàdàn náà ti bí ta lọ́lọ́run, àwọn ará Ìbàdàn lè fẹ́ gbé lẹ́yìn ẹ̀. Ẹ ní kán gbé kéèsì yẹn, ẹ gbé lọ s'Ékòó ní neutral ground. Fẹ́yìn méjèèjì. Everybody our hands up till ẹjọ́ ṣe nǹkan tó bá yẹ kán ṣe lórí ẹjọ́ yẹn. Because tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe tó nìyẹn. Ta lọ́lọ́run ò ní sí lẹ́wọ̀n, kò dẹ̀ ní máa gbanú ẹ̀wọ̀n wá sílé ẹjọ́. Torí mo rí pé a lot of people ń jáde, wọ́n fẹ́ máa ṣe atótónu, wọ́n fẹ́ máa rojọ́ pé àfi tó bá bẹ̀bẹ̀, because that is actually what you wanted all along. Ní kéèsì kankan tẹ́ fẹ́ bá ta lọ́lọ́run fà, ẹ mọ̀ pé ẹ lè win ní kéèsì yẹn. Tó ń bá gbé kéèsì yẹn lọ s'Ékòó, mo bá yín bẹ́ẹ̀ tiẹ̀, call my bluff. Ẹ sọ pé bọ̀bọ́ kan tiẹ̀ ń lérí. Ṣé báwọn lọ́ọ̀yà yín good ẹ dẹ̀ mọ̀ pé wọ́n good. Take that case and transfer it to Lagos. Let us see. Ẹ kọ́ lu bluff mi pé ẹ máa win ní kéèsì yẹn. Ẹ gbé kéèsì yẹn lọ s'Ékòó. Ẹ jẹ́ ká wò ó. Ṣebí lọ́ọ̀yà yín good. It's a sign, right? Take the case and transfer it to Lagos. Let's see. Ṣebí lọ́ọ̀yà yín good. Ẹ̀yin èèyàn má gbàgbé mo ti sọ ṣáájú. Ta lọ́lọ́run will be the one to decide whatever he wants to do. Eléyìí tẹ́mi ń sọ yìí, bó ṣe ń kẹ́mi lára, atótónu tèmi lèmi ń sọ. Gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá. Tó dẹ̀ ń dùn mí pé wọ́n fọwọ́ ọlá gbá ọmọ Yorùbá ẹgbẹ́ mi lójú. Ó ń lọ̀rọ̀ tèmi ń sọ yìí. Èmi ò ń ṣe ẹni tó máa pàṣẹ nǹkan tí ta lọ́lọ́run máa ṣe fún ta lọ́lọ́run. So let nobody come and tag me or call my name pé àwọn kan náà ń tì sí. No. Ta lọ́lọ́run is free to make his own decision. Whatever decision he makes, I will support it. Kò dẹ̀ diminish ẹ̀ níwájú mi.
kò dín ikù torí ibi tó rí ọ̀pọ̀lọpọ̀ ti pé nìyẹn. Wọ́n máa bọ́ síta wá lẹ́yìn ilẹ̀ ń tì sí ẹ̀yìn ilẹ̀ ń kọ. Báwo ni mo ṣe kọ́? Báwo ni mo ṣe kọ́? Nínú sẹ́ẹ̀ mi tẹ́ tì mọ́. Ṣáwa là ń sọ fún. No, he knows what he wants. Ó dẹ̀ mọ orí èèyàn tó ń jẹ́, ó dẹ̀ mọ̀ pé wọ́n ń yan òun jẹ ni, ó dẹ̀ ń jà fẹ́tọ̀ ẹ̀. But nǹkan tẹ́ ń fẹ́ ni pé anybody máa support ẹ̀ kó dá wà lóhùn nìkan kẹ́ lè rí ìyá ẹ̀ fi jẹ́ dáadáa. So because you are not getting that, ẹ fẹ́ máa lo psychological trauma fáwọn èèyàn. Wípé àwọn tó ń sọ̀rọ̀ ẹ̀ tó ń gbé tó ń tẹ̀lé yẹn, àwọn ni wọ́n ń kó bá. No. It's not going to work on all of us. Torí pé ìkan tẹ́ ẹ̀ ń dúró dè ní pé kẹ́ ẹ ní opportunity láti lọ nulẹ̀ lọ máa sọ fún pé kò sẹ́ni tó ń sọ̀rọ̀ ẹ mọ́ ń ta o. Àwọn èèyàn gan wọn rí tí ẹ rò mọ́. Thinking pé bóyá yẹn ló máa mú tó fi máa wá bẹ̀yìn tó fi máa jọwọ́ lẹ̀. But that is not going to happen. Àwọn ọmọ Yorùbá ti sìn. Àwọn kan wà tó jẹ́ pé no matter what happens, a fi tẹ̀sí ṣe. A dẹ̀ fi tibi tí èèyàn tó ń gbé àbí ìhà téèyàn kọ sí wa a fi ṣe. Àwọn kan dẹ̀ tún wà, ohun táwa ta tọwọ́ bọ̀wé fún ta sign fún, ta la fẹ́ máa ṣe. Kò fààyè gbà pé ká máa choose side, ká máa choose ẹni tá fẹ́ support àti ẹni tá fẹ́ support. Ohun táwa sign fún ta fẹ́ máa ṣe kò fààyè ẹ̀ lẹ̀, kò fààyè gbà wá. Ohun tó sọ fún wa pé ká máa ṣe ni pé gbogbo ibi tá a bá ti rí tí wọ́n ń fọwọ́ pa ẹ̀tọ́ ọmọnìyàn lójú, ká dìde ká sọ̀rọ̀ ńbẹ̀. It don't matter if that person is white, black, red, pink, male or female, Christian, Muslim, ìṣẹ̀ṣe, it doesn't matter. Tó bá ń bi wípé ìgbà tó ń gbà àwọn Muslim bo ló wà, mo wà níbi tí mo wà. The only reason why I didn't say nothing was because mo mọ bẹ́ẹ̀ ṣe rí láàrin ara yín. Ìgbà tẹ́ bá máa parí ẹ̀, mi ò lè jẹ́ kẹ́ forí mi fọ́ àgbọn. Aró ohun tẹ́ ẹ ṣe fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sà, ohun tẹ́ ẹ ṣe fún nìyẹn. Right, nǹkan tó fi dọ̀tá ọ̀pọ̀lọpọ̀ nu yín nìyẹn. Wípé kò fi yín lẹ̀ kẹ́ fìyà jẹra yín, ó dá sí. Alright? Béèyàn bá jẹ́ Muslim tán bá yàn jẹ, tó bá pè mí tí n bá rí pé ó ní kéèsì kì í ṣọ̀daràn. Tí bá rí pé wọ́n yàn jẹ ni ẹni tó yẹ kán dá sọ̀rọ̀ ẹ̀ ni. Worst case scenario, màá ní kó tọwọ́ bọ̀wé fún mi kí n tó dá sọ̀rọ̀ ẹ̀ kí n tó máa sọ̀rọ̀. Yes, if he can enter into agreement with me, so that tọ́rọ̀ bá bẹ́yìn yọ tó bá jẹ́ pọ́n fẹ́ dà bí ọgbọ́n ni, àbí tó bá jẹ́ pọ́n fẹ́ róòbù mi ni pé wọ́n ọ̀rọ̀ tán pè mí sí mo yọjú sí, màá lè mú ìwé tó sáyẹ̀nsì jáde pé no, I'm a human rights activist. Ẹni ló pè mí wípé kí n dá sọ̀rọ̀ yìí, àdéhùn tá a dẹ̀ jọ ṣe ni mi ò dẹ̀ kọjá àyè mi. Aya gbọ́n Ògúngbè gbọ́n o, aya ń tiro, Ògúngbè náà ń tiro ni. Ayé wọ́n ti ṣe nǹkan fún yàn kan ó ká mi lára, mo fẹ́ sáré jáde lọ sọ̀rọ̀, ó ti kọjá. No, ayé wọ́n ṣe nǹkan fún yàn kò dáa, mo fẹ́ jáde sọ̀rọ̀ bọ̀ máa jáde máa sọ̀rọ̀ pẹ̀lú ọpọlọ ni. Tẹ́ni ẹ bá nídìí láti ṣe agreement pẹ̀lú mi pé ọ̀gbẹ́ni dìde kó sọ̀rọ̀ mi kó ràn mí lọ́wọ́, ó máa ní láti ṣe. I won't just run and rush out and start talking. Kẹ́ni ẹ wá turn around kó níta ló ránṣẹ́. Àbí kó níwọ̀ ló kọ́ọ̀sì kìíní kan àbí ló ṣe nǹkan kan fóun. Àwa ò ní bá yín ṣe irú yẹn. So tó bá fẹ́ béèrè question pé so gbogbo àwọn Muslims tán wá ń mú láti jẹ́ ìkílẹ̀ tó sọ̀rọ̀. I've told you my reason now. Èyí tó bá need help nu wọn, tó bá fi pé a fit in láti play that role. Tó bá pè wá, a máa ní kó tọwọ́ bọ̀wé. A ní lọ́ọ̀yà tá a máa ní kó lọ bá, kó tọwọ́ bọ̀wé wípé òun ló pè wá pé ká dá sí o. A sọ pé a fẹ́ dá sí. But tó bá fẹ́ ká dá sí, condition wa ni. Ó yá tó bá tẹ́ ẹ lọ́rùn fọwọ́ sí. Then I'll pick up your case. I'll do the same thing I'm doing right now. Bẹ́ẹ̀ tí bá mọ̀ tó jẹ́ ọmọ Yorùbá, tí ìṣe tó gbé ẹ̀sìn lórí, tí ó dẹ̀ ń ṣe ọ̀rọ̀ ìjà ẹ̀sìn, tí wọ́n bá yàn jẹ àbí tán bá ṣe iṣẹ́ láabi fún. I'm not going to ask you to sign any agreement. I'll come out and talk. I'll play my own role. I'll play my own part. Even without talking to you.
Bẹ́ẹ̀lì àti bail condition tó fún ta lọ́lọ́run yẹn kò kí ń ṣe bẹ́ẹ̀lì o. That is just pẹnu yín mọ́. Ẹ má sọ̀rọ̀ pé wọn jẹ́ ń gba bẹ́ẹ̀lì ẹ̀ mọ́. But we still know it's not going anywhere. So ọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ ń yé mi sìn ni. Nígbà tá à ń gbọ́ gbólóhùn kan lẹ́nu àwọn èèyàn kan pé tá a bá mọ̀ pé a fẹ́ kí ta lọ́lọ́run kó gba justice lórí nǹkan tó dúró fún. Wípé tá a bá mọ̀ pé a fẹ́ kí ta lọ́lọ́run kó rí ìdájọ́ òdodo gbà. Ká lọ ní sùúrù, ká lọ farabalẹ̀. Wípé títí tó dẹ̀ fi gba justice yẹn, àtọgbà ẹ̀wọ̀n ni ó ti máa wá sí kóòtù. Tí ò bá yé yín ẹjọ́ máa yé yín báyìí. Ẹ pé mo béèrè question yẹn, mo ní, is there something these people knew that we don't know? Ó ti wá yé mi báyìí. Ó ti yé mi báyìí. Ó ti yé mi báyìí. But I don't have anything to say to these people anymore. Adájọ́ yẹn gangan la bá lọ́rọ̀ báyìí. Adájọ́ yẹn òun gangan la bá lọ́rọ̀ báyìí. Bọ́mọdé bá gbọ́gbọ́n kúkú, àwọn òbí ẹ̀ máa ń gbọ́gbọ́n sísin sípadò. Ọmọ tó bá gbọ́gbọ́n kúkú nígbà ẹ̀rùn, àwọn òbí ẹ̀ máa gbọ́gbọ́n sísin sípadò. Bẹ́ẹ̀ ni, òun lohun tó wà ńlẹ̀ yìí. Mo gbọ́ tán ní adájọ́ yẹn ń sọ nínú kóòtù pé àwọn àrídájọ́ òdodo gbà. Kọ́mọ ya fọ́tò àwọn o, kọ́mọ lọ máa ṣàṣà wọn o àti apá ọ̀tún àtàpá òsì. Gbogbo ẹni tó bá lọ ṣàṣì yín àbí tó bá mú fọ́tò yín tó lọ fi ṣeṣẹ́ láabi sí yín. Adájọ́ yẹn ni mò ń sọ báyìí o, Mr. Sunday Adeniyi. Àbí sáwọn ọmọ yín láìṣẹ̀ láìrò tó dẹ̀ jẹ́ pé lórí òótọ́ lẹ dúró sí, orí ara wọn ni wọ́n fi gbé. Anybody ni mo sọ tó bá lọ ń ṣe nǹkan sí yín tó jẹ́ pé lórí òótọ́ àti ìdájọ́ òdodo tẹ́lẹ̀ ń ṣe yẹn lẹ́ ń ṣe, orí ara wọn wọ́n fi gbé. Ṣùgbọ́n tó bá jẹ́ pé orí òdodo kọ́ lẹ dúró sí tẹ́ tí ń ṣe gbogbo tẹ́ ń ṣe, gbogbo tán bá ṣàṣì yín pátápátá láṣẹ Èdùmàrè ó máa mọ yín ni ó máa ṣẹlẹ̀. Wọn nílò fọ́tò yín láti ṣe. Níwọ̀n gbàgbà tí ò bá ti dórí òdodo lẹ jókòó sí tẹ́ tí ń ṣe gbogbo tẹ́ ń ṣe yìí. Tó jẹ́ lórí irọ́ ni. Gbogbo ohunkóhun tẹ́nikẹ́ni bá ṣàṣì yín yóò máa ṣẹlẹ̀ yín lórí ni. Àmọ́ tó bá jẹ́ lórí òdodo lẹ jókòó sí bẹ́ẹ̀ ṣe ń sọ. Tẹ́ tí ń ṣe gbogbo tẹ́ ń ṣe yìí. Gbogbo ẹni tó bá ṣàṣì yín àbí tó bá ro titi yín níbi, wọ́n á máa forí wọn gbé ni. Bí ó ṣe rí nìyẹn. At the same time, ìyẹn lápá kan, because we can read the writing on the wall. Ó dẹ̀ ti wà clear. It's boldly written on the wall. We can read it pé ṣetán láti fún ta lọ́lọ́run ní ìdájọ́ òdodo. Based on the bail condition you are giving him. Báwo la ṣe máa so ajá mọ́lẹ̀ tá a máa so ẹkùn mọ́lẹ̀? A jẹ́ sọ pé ajá àtẹkùn tá a fẹ́ so mọ́lẹ̀ yìí o. A fẹ́ gba oníkálukú wọn láàyè o. Kán ṣe agbára wọn bó ṣe tó o. Kẹ́ńkálukú dẹ̀ ṣó wa o pé báyìí ló ṣe rí o, àwa ò ní gbèjà ẹnìkankan o. A dẹ̀ ní fi síbì kankan. Àwa so ajá àtẹkùn mọ́lẹ̀ tán. Àwa fa ìrù ẹkùn. Àwa gbélé ajá lọ́wọ́. Àwa sọ pé a ti ṣojúṣe wa. Wọ́n ṣe irú ẹ̀ kò dáa. Òun ló ń tẹ́ ṣe kalẹ̀, òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀. Èèyàn lòun máa fi àjùlọ hàn mí. Òun máa fìyà jẹ mí. Wípé nǹkan kan ṣoṣo tí mo lè ṣe tóun ò fi ní fi àjùlọ hàn mí, tóun ò ní fìyà jẹ mí ni pé kí wá mọ rábàbà, kí wá dọ̀bálẹ̀, kí máa bẹ òun. Ṣùgbọ́n wọ́n sọ pé mi ò yẹn jẹ́ o, òfin ni mo fẹ́ lò o. Inú mi dẹ̀ dùn pé òkè òfin ló fẹ́ lò. Tó bá ti jẹ́ òfin ló fẹ́ lò, kò sí láìfí ń bẹ̀. Àmọ́ ní ìsìn ohun tá à ń rí ni pé òfin àlùmọ̀kọ́rọ́ yìí, òfin tó fì sápá kan, òun ni wọ́n fẹ́ máa lò. Yes, you are the judge. You have the right to decide what the bail condition will be. But my question to you, sir, ṣé bail condition yìí ṣó meet the allegation tí wọ́n levy against ta lọ́lọ́run tó fi jẹ́ pé irú bail condition ẹ̀ lẹ fún? Èèyàn tá a lè sọ pé at the end of the day tán bá ṣe ẹjọ́ gan, tí ò bá ní choice, ó lè plead guilty. Wọ́n dẹ̀ lè ló jẹ̀bi.
ẹ fún ní bail condition tẹ́ ẹ fún ó wà very very easy ó wà very very easy kò hard rárá àmọ́ ẹni tí ò ṣẹ̀ tó dẹ̀ nígbàgbọ́ pé òun ò ṣẹ̀ tó dẹ̀ nígbàgbọ́ pé gbogbo bó bá ṣe wù kán fẹ́ ṣẹjọ́ gbogbo ibi tán bá fẹ́ gbé lọ òun ò ṣẹ̀ worst case scenario ẹni tó sọ̀rọ̀ tóun lò yóò lóun ò sọ bẹ́ẹ̀ mọ́ wọ́n á dẹ̀ sọ pé tó ẹni yẹn ò sọ bẹ́ẹ̀ mọ́ o kó lọ ṣàtúnṣe o kó jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pọ́rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ o ẹ wá mú ẹni yẹn ẹ wá lẹ fún ní bail condition ẹ wá fún ní bail condition bí ẹni tí in fact àwọn agbésùmọ̀mí gan I'm talking about the terrorists in Nigeria kò sẹ́nibọ́dì tán fi sẹ́wọ̀n nu wọn tọ́kílẹ̀sì pé wọ́n máa fún wọn ní irú bail condition yẹn ṣé bá rí gbogbo wọn ṣebí gbogbo wọn náà dáṣọ sí lọ́rùn tán fún lóúnjẹ tán fún lówó oṣooṣù yẹn tó ẹ sọ fún wa báwo lẹ ṣe fẹ́ justify nǹkan tẹ́ ẹ ṣe fún ta lọ́lọ́run because mo wo gbogbo kinní yẹn there is no justification in it àwọn agbésùmọ̀mí tí wọ́n ń pa àwọn èèyàn tí wọ́n lọ ń ba oko olóko jẹ́ tí wọ́n ń bá ìyàwó oníyàwó sùn wọ́n ń bá ọmọ ọlọ́mọ sùn wọ́n ń dà lúrú kódà wọ́n tó ń gba stéètì máwọn gọ́fìnà kan lọ́wọ́ tí wọ́n bá mú wọn wọ́n á ní kán lọ kó wọn síbì kan pé kán rehabilitate wọn wọ́n á máa fún wọn lóúnjẹ wọ́n á ránṣọ fún wọn wọ́n á ra bàtà fún wọn wọ́n á dẹ̀ tún máa fún wọn lówó oṣù àwọn apààyàn nìyẹn o àwọn tó ti ṣe àṣemáṣe tó yẹ kíjọba ní kán kó wọn lọ sí firing squad àbí pé kán kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wọn lọ́wọ́ àtẹsẹ̀ kán lọ tì wọ́n mọ́bì kan pé kò yẹ kán máa gbé láàrin èèyàn ẹ̀jẹ̀ wà ń bẹ̀rẹ̀ sọ̀rọ̀ tó ẹ̀yin máa rú ẹjọ́ ìdá fẹ́ni tí ò ṣẹ̀ láàrin irú yín kẹ jáde kẹ máa sọ̀rọ̀ pé àwọn agbésùmọ̀mí wọ̀n yẹ lẹ́ni tó yẹ kó máa gbá òjò èèyàn kẹ máa jà tapá tẹsẹ̀ adájọ́ alàgbà Sunday Adéníyì ẹ̀yin mò ń bá wí náà o èmi ò ní anything sọ sí àwọn àfáà yẹn mọ́ o mi ò ní anything sọ sí anybody you the judge that you are doing this that you are playing along with them like the one we are going to face now. And I'm telling you, all of you bloggers, all of you speaking, let's focus on this man. Let's focus on this man. Tó bá mọ̀ pé òun ò lè ṣe ẹjọ́ yẹn, kán transfer ẹjọ́ yẹn kán gbé lọ síbòmí, kán gbé lọ s'Èkó. Because already this man already took side. He already choose what he's going to do. He's working in favor of certain people. Because this bail condition does not fit the allegation. I won't say does not fit the crime because Talolo is not a criminal. And he has not been found guilty of any crime. So the bail condition does not meet the allegation that was levied against Talolo. So I don't know where you got this from. Àwọn èèyàn tí wọ́n ń lérí tán sọ pé àwọn fẹ́ wo ibi tó máa gbé gbà. Wọ́n kidnap ẹ̀, wọ́n gbé wá sílùú wọn, wọ́n wá gbé wá sílé ẹjọ́ níwájú ẹ̀. Tó bá fẹ́ fi tọmọlúàbí sí tó bá rò ti pé wọn náà bímọ, o lábúrò, o lẹ́gbọ̀n, o láralé. Nínú bail condition ẹ̀ kò sí anything tó yẹ kó attach ẹ̀ mọ́ wípé àwọn people yìí máa ní control lórí bail condition ẹ̀. You put everything under their control torí kó má bàa lè meet ẹ̀. Nǹkan tẹ́ ṣe nìyẹn náà. Nígbà tí ẹgbẹ́yàn ẹjíyàn gbé pé kó wá jẹ́jọ́ nílọrin. And then so there is equality in law. There's no equality in this case right now. No, there's no equality in this case. This law, this case is already one-sided. It's one-sided. Nítorí pé kíni? Odidi ìlú kan, wọ́n kóra wọn jọ bíríkótó. Odidi àwọn ẹlẹ́sìn kan, wọ́n kóra wọn jọ bíríkótó lórí one young guy. Ẹ wá ń lo gbogbo ọgbọ́n gbogbo àwọn òfin àdàmọ̀dì aláyémárì ẹ wá fi ń suppress gbogbo nǹkan tó yẹ kó ṣẹlẹ̀. At the end of the day ẹ tí ò yẹ kó wà lẹ́wọ̀n rárá ẹ wá fẹ́ fún ní bail condition pé kán lè gbà kó máa lọlé kó tilé máa wá jẹ́jọ́ ẹ wá lọ mú condition tó jẹ́ pé ẹ mọ̀ pé kò lè meet
láì bá ṣe pé ohun táwọn ènìyàn láwọn fẹ́ kó wá ṣe gangan ló máa lọ ṣe. Ẹ wá gbé bail condition yẹn lé lọ́wọ́. If you need evidence relating to what I'm saying now, the evidence is abound. They are right there on social media. Because right from the onset, these people said, Obu Emi Awa, Obu àwọn bàbá wa, nílọrin. Ojúmọ́ tó yónú now, ìdodo ni dájí ara. Which gbogbo allegation tó dẹ̀ ń sọ yìí, they are baseless, kò lẹ́sẹ̀ ńlẹ̀ níwájú òfin. Wọ́n wá jí gbé, wọ́n tì mọ́lé, wọ́n wá gbé déwájú yín pé fún ní bail. Ẹ wá attach bail condition mọ́ pé àwọn bàbá wọn tán ló kú yẹn. Ipa wọn torí ẹ̀ fẹ́ fìyà jẹ, ẹ wá attach ẹ̀ mọ́ pé ó nídìí wọn tán wá so nídùúró fún. Tẹ bá fẹ́ fi sharia law, tẹ bá fẹ́ máa fi ṣe Kwara State, ẹ declare sharia law. Ẹ jẹ́ kí ìjọba Nàìjíríà gbọ́ pé ẹ fẹ́ máa lo sharia law ní Kwara State. Wípé ẹ fẹ́ jẹ́ kán lo any other law, sharia law lẹ fẹ́ máa lò. So that wọ́n á lè sọ fún yín bó ṣe máa jẹ́, what we need to be done and how it's going to be done. Ìbáwọn kan sọ nílẹ̀ Haúsá, ẹbí wọ́n ń lò nísìnyí kò sẹ́ni tó bá wọn jà sí. Ẹni tó bá wù ló máa lọ bẹ̀. Ẹni tó bá dẹ̀ wù ló máa lọ dáràn bẹ́ẹ̀ tán máa fi gbé lọ sí sharia court tán máa lọ máa gé lọ́wọ́ gé lẹ́sẹ̀ ńbẹ̀. Àbí tán máa nà wọ́n lẹ́gba. Wọ́n á ní ó yá dọ̀bálẹ̀ sórí bẹ́ǹchì ńbẹ̀ yẹn. Bọ́sọ̀kòtò ẹ tí wọ́n máa bó wọ́n dì ẹni tó bá wù ní. At the same time, everybody mọ̀ pé if I practice a different religion, bọ́rọ̀ bá dè mí àti ẹ pọ̀, kò sí nǹkan kan tó fi díẹ̀ múlẹ̀ pé it's a must you take me to the Sharia court because I'm not a Muslim and I don't recognize that law. As an indigene of a country, I have the right to justice. So you cannot force me to go to Sharia law. All right? A máa lọ sí civil court ni tó jẹ́ tìjọba orílẹ̀-èdè yẹn. Nítorí pé kí ni mi ò ń ṣe Mùsùlùmí. Mùsùlùmí àti Mùsùlùmí ló lè ní èdè àìyedè kán máa gbé lọ sí Sharia court. Torí Mùsùlùmí làwọn méjèèjì. Wọ́n jọ understand the Sharia law ni. But when it involves two people and one of them is not a Muslim, you cannot apply Sharia law. You have to go by civil law. Law tó bá jẹ́ títí country yẹn. And we are not in a Sharia country. You people need to know that. So gbogbo kàjọ, gbogbo tricky, adájọ́ Christian, gbogbo yẹn ò jẹ́ àwa kan o. We knew this all along. Ṣé mo pé mo ti sọ tẹ́lẹ̀, ẹ̀yin tẹ́ bá rántí. Mo ní bail condition and terms tó máa fún ta lọ́lọ́run. Mo ní ó máa lágbára. Pẹ̀lú bí mo ṣe rò pé bail condition and terms yẹn máa lágbára. Mi ò expect irú eléyìí tán lọ gbé wá stupidity tán lọ ṣe. Torí stupidity leléyìí kò make sense at all. And that is why I'm calling this judge out. That is why you all need to start calling him out. And if we can find his picture, let's bring it out with his name. Let it be published in the newspapers. Wípé adájọ́ tó dárú ẹ tó gbérú ìdájọ́ ìkalẹ̀ lórí bẹ́ẹ̀lì leléyìí. And these are the bail conditions. Tó ń gbé fún ẹni tí ò pààyàn, tí ò jalè. So that gbogbo àwọn adájọ́ tó wà ní Nàìjíríà pátápátá, àwọn náà máa kà nínú pépà. Àwọn tó wà ní House of Assembly, tó wà ní Senate, gbogbo wọn máa rí. If they are pretending and acting like they cannot see, let's put it where they can see it. Let's put it where they can see it. Èmi ò lẹ́nu bẹ́ẹ̀ omi ò dẹ̀ lérò, but I'm telling you guys, tẹ́ mọ nǹkan tó tó àti nǹkan tó yẹ, tẹ́ dẹ̀ fẹ́ kí nǹkan dáa. You need to start a petition against this judge. His name is Sunday Adeniyi. You need to start a petition against him. Send it anywhere that it needs to be sent to. Let everybody look at what he did. Kán wá sọ pé ohun tó ṣe yìí, ó tọ́ ó dẹ̀ yẹ, bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe yẹ kó rí. You need to start doing that. Enough of just coming out and talking and making noise. If you say, why don't you start? I can start it. But will you join it? Because at the start here, at the create here, but will you assign it?
My own is, I'm not fighting for leadership in anything. I'm not fighting for recognition. No. Let somebody start it. I'll go there immediately I see it. I will sign it. I will sign it. You know, look for recognition from nobody or validation from anybody. If anybody understands what I'm saying right now and you want to start it, please go ahead and start it. Share the link. Let's see it. We will all go there and sign it. If you know anywhere where we need to send such, let us know. We will start sending it there. Because everybody needs to focus on this. This is a living person. He's not dead yet. Some of us are not ready until when they kill him before you start shedding your crocodile tears. Coming online and saying, Nigga. We are not waiting for that. And if we need opportunity here, because we know that's what some of you are waiting for. That's what some of you are waiting for. But we are not cannibals. We don't want to see blood. And we don't want nobody's life to be lost before we start talking. That's why we are talking now. So if you are one of those that you are waiting until you hear something bad about this guy before you do something, we are telling you right now, no. Some of us are not waiting for that. We know what is wrong from what is right. And we are not going to keep quiet. We are not going to keep short. Bẹ́rù bá kàn òkè tó bá kanlẹ̀, àwọn àgbàlagbà tó ló tún ní níbi kan tá a máa ń gbé sí. I can see that all of you are starting to rush back into your cocoons. You don't want to talk again. You don't want to do nothing. You don't want to say nothing. You think this is the end of the road. It is not the end of the road. It is just the beginning of the road. Like I said, Talolong can make his own decision. Whatever he decides, I'm with him 100%. Fully, all the way. He doesn't need to prove anything to me anymore. And I don't think he needs to prove anything to anybody. No, he doesn't. He has achieved a lot that a lot of people could not even achieve. He has. So whatever decision he makes today, I'm with him all the way. All the way, I'm with him. So it's not about one T, one Nikomagba. No, it's not about that. Whatever decision Talolong makes, I'm with him. Èèyàn kankan ò lè yẹ̀yẹ́ níwájú àwa. Èèyàn kankan ò dẹ̀ lè yẹpẹrẹ níwájú wa. Ibi tó yẹ kán ti yẹ̀yẹ́ ká sọ pé ó ní yẹ̀yẹ́ ni, ó ti kọjá stage yẹn. In fact, ó ti kọjá ibi táwa expect pé ó máa ti give up. Ó tún ti kọjá bẹ́ẹ̀. It has gone beyond all that. So tó bá jẹ́ pé wà kan wà tá a jókòó pa ń test àfẹ́wò ibi tó bá máa bá dé. We have gone beyond that. Nobody is testing him or trying to see how far he's going to go anymore. Whatever he decides, we're with him. Kódà tó bá di lọ́tùnla kéèyàn kan gbé fídíò jáde pé ẹ wo Talolong bó ṣe ń yílẹ̀, ẹ wo bó ṣe ń mu pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tó ń bẹ̀bẹ̀. We will just be laughing at you. Ẹ̀yin tẹ́ ẹ ṣe iṣẹ́ yẹn la máa fi ṣe yẹ̀yẹ́. Wípé ìwà àwọn àpọ̀dà àwọn dìndìnrín afọ́fúngbẹ̀mí. The guy already beat you at your own game. Tẹ́ ẹ bá mọ̀. This guy has already beaten you at your own game. Ẹ̀yin lẹ ń fojú wò pé Nàìjíríà ń bẹ̀yẹn lẹ ti ń ṣe nǹkan tẹ́ ń ṣe ẹ mọ̀ pọ́rọ̀ yín ti kọjá Nàìjíríà. Yes. Afẹ́kànmọ̀ kan pé àwọn kan nú yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà wọ́n tiẹ̀ bí wọ́n dá wọn lè wá sí Amẹ́ríkà mọ́ láyé wọn. Tó wọ́n ti ṣàṣemáṣe tó wọ́n mọ̀ pé àwọn ò lè wá sírú bíbá mọ́ láyé wọn. Now, America kọ́ ni anything. America ò dá nǹkan kan fẹ́ anybody. So don't get me wrong. Don't get me wrong. Wàá mọ àwọn kan nú yín tó jẹ́ pé wọ́n tiẹ̀ bí wọ́n dá. Àwọn gan ò lè sọ lẹ́nu mọ́. Tó wọ́n ti wá bẹ̀rí wọ́n ti balẹ̀ jẹ́. Wọ́n ti gbé wàhálé wọn, wọ́n gbé dóde. But some of you that have the ambition pé njọ́ kan ẹ fẹ́ wá lóyìnbó. Ẹ̀yin alàgbà George yìí, Sunday Adeniyi, Mr. Sunday Adeniyi, I don't know you. But
orúkọ yín ni Mr. Sunday Adéníyì. A pè yín fún kú, a pè yín fárùn. Ó máa dáa fún yín o. Ẹ máa ṣoríire. Ẹ máa gbó, ẹ máa tọ́. Ẹ fọwọ́ páwú, ẹ bèrè jíjòbì. Gbogbo ẹni tó bá ro ti yín àbí tá ọmọ yín níbi tó dẹ̀ jẹ́ pé lórí òótọ́ lẹ wà, ẹ bá wọn pawọ́pọ̀ máa fìyà jẹ aláìṣẹ̀ àbí máa bá wọn dọ́gbọ́n sọ̀rọ̀ òfin. Ẹni yẹn ló máa forí ẹ̀ gbé gbogbo ẹrù tó bá dì. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹlẹ́bọ lẹ́rù lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run, gbogbo tó bá sọ sí yín, tó bá ṣe sí yín, ó máa mọ́ yín ni o. Ọṣẹ ló ní kó ṣe mọ́ yín lára o. Kànkàn ló ní kó kàn yín lára o. Bó ṣe máa rí nìyẹn o. Gbogbo eléyìí tán náà sọnù kóòtù yẹn. I don't know if anybody is trying to do you any evil. If you are standing on the truth. Gbogbo ẹni tó bá gbìyànjú àti ṣe yín láburú, òun ló máa forí ara ẹ̀ gbé níwọ̀nba àgbà tó bá ti jẹ́ pé orí òótọ́ lẹ dúró sí. Níwọ̀nba àgbà tó bá ti jẹ́ pé orí òótọ́ lẹ dúró sí. Ìdájọ́ òdodo dẹ̀ lẹ ń ṣe, and you are basing your judgment on the allegation on ground. Gbogbo ẹni tó bá ro ti yín níbi ó máa forí ara ẹ̀ gbé. Gbogbo nǹkan tó bá wù kó lọ ṣe sí yín, orí ara ẹ̀ ló máa fi gbé. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ̀yin náà ń dọ́gbọ́n sí àbọ̀ rẹ̀ mọ́ yín, àbí wọ́n fún yín ní nǹkan kan, àbí wọ́n ń sọ fún yín pé báyìí ni kẹ́ ẹ ṣe, tẹ́yìn náà lọ ń ṣe bẹ́ẹ̀. Gbogbo ohun tí àwọn èèyàn bá sọ lórí yín ó máa ṣe mọ́ yín lára o. Ó máa kàn yín lára ni o. Ìyẹn apá kan nìyẹn o, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, torí mo rí pé Yorùbá ni yín. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ìyẹn apá kan la sọ yẹn fúnra wa. But trust me, àwa ń wò ó lójú òfin àti lójú ẹni tí ó ní ọpọlọ wípé ìdájọ́ tẹ́ ẹ gbé kalẹ̀ lórí bail condition yẹn kò bá ẹ̀sùn tí wọ́n fi kan ẹni yẹn mu. Ìdájọ́ yín lórí ẹ̀ ó ti ga ju ẹ̀sùn tán fi kẹ́ni yẹn lọ. Ó dẹ̀ ti ní ọwọ́ kan jàmọ́ nú. Torí ẹ̀ làwa ó ṣe mú orúkọ yín àti fọ́tò yín. A máa wá kọ̀wé lé lórí, a máa fi ránṣẹ́ síbi tó yẹ ká fi ránṣẹ́ sí wípé they need to look into your case. Irú ìdájọ́ tẹ́ ń gbé kalẹ̀ lórí ẹjọ́ ta lọ́lọ́run. And if need be, tí wọ́n bá rí pé ohun tẹ́ ń ṣe ẹ̀ ń fọgbọ́n ba òfin jẹ́ àbẹ́ ń lo òfin ní ọ̀nà tí ò yẹ kẹ́ gbà lò, kí wọ́n bá wa ṣe kí ni? Kí wọ́n bá wa nóòtì orúkọ yín, kí wọ́n bá wa máàkì yín down. A fẹ́ kán fún yín níwèé láti rìnrìn àjò lọ sí àwọn kọ́ńtì kan mọ́. We are going to ask for that. We are going to demand for that. Tó bá wù yín, ẹ lè ní kò síbi tẹ́yìn lọ o, ẹ kọjá Nàìjíríà, fine. Fine. But it is time. Yes, ọmọ kékeré ni wá, kan pariwo lórí social media. But I think it's high time we start showing you pé there are different ways of doing things. Ẹ rántí pé Kwere máa dùn jọ́ kínní àná. Ó rò pé kò sí anybody tó lè ṣe anything fóun. Ẹ rántí pé ibi tó ti kọ́kọ́ bẹ́ẹ̀ dùn jẹ́sù wọn fún wọn náà. Wọ́n ná l'Amẹ́ríkà náà ni. Ibo lè Kwere máa dùn wà lénìí. Kwere máa dùn wà in jail. Mi ò gbàdúrà rú ẹ̀fẹ́ anybody nínú yín o. Níwọ̀nba àgbà tẹ́ bá ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ, tẹ́ bá dúró sí di òótọ́. Bẹ́ẹ̀ ni, bọ́ ẹ lọ dá ọ̀rọ̀ irò dáadáa. Tẹ́ ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ. Bọ́n bá tiẹ̀ halẹ̀ mọ́yàn àbí téèyàn bá níbẹ̀rù kan tápá apẹ́ ìbá ká kéèsì. Ẹni kan transfer kéèsì yẹn kan máa gbé lọ sékòó kan gbé kúrò wájú yín. Kẹ́ fọwọ́ yín, kẹ́ fọ ẹsẹ̀ yín, kẹ́ yọwọ́ kúrò nínú aburú tán fẹ́ kẹ́ máa ṣe, tán rán yín pé kẹ́ máa ṣe. Ó yé wa, ẹ má nù wá, a dẹ̀ mọ̀ ọ́ jẹ. Ẹ̀yin èèyàn mi, mo sì ń padà bọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀, ṣùgbọ́n fún wákàtí ọ̀wọ̀ yìí, atótónu mi for now kò ní jù báyìí lọ. Bọ̀ ẹ Google ẹ̀ kẹ́ lọ kà dáadáa. Ẹ lọ ka àwọn quotes, the man they call Tacitus, Tacitus. He said it a long time ago. He said, formerly we suffered from crimes. Now we suffer from laws. Òfin ló ń fìyà jẹ wá báyìí o. Kò ń ṣe àwọn ọ̀daràn ló ń fìyà jẹ wá mọ́. Òfin ló ń fìyà jẹ báyìí o.
kò ń ṣe àwọn ọ̀daràn tí wọ́n mú ni wọ́n ń fìyà jẹ mọ́. Ẹ tó dẹ̀ ràn kó fi máa fìyà jẹ òun ni adájọ́ Sunday Adéníyì. Títí gbà tá a bá tún pàdé, èmi ọ̀rẹ́ yín ni o, Dr. Mike Ọlá, egun jẹmi Ifágúngún yín kan náà ni. Mo ní ire lójú owó ń rí o, ire lójú gbogbo wa máa rí o. Ó dàbọ̀, ẹ ṣeun gan ni.